Má ṣe gbá kó má ṣàwọ̀ mo ṣì ń bá yín sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin ọkùnrin èmi ni mò ń tẹ̀kì rẹ́sipọ́nsibílítì lórí èmi ni mò ń ṣe gbá, èmi ni mò ń raṣọ fún, ni mò ń ṣe gbogbo ẹ̀ fún. Ẹjọ́ ta ni obìnrin ń jírí láàárọ̀ gan pàápàá tó kọjá ọkọ ẹ̀? Ta ló ń sùn tì? Ẹjọ́ ta ló ń bá sùn? Ta ló ń ṣàdúrà fún? Ta ni obìnrin, ta ló obìnrin tó kọ́ ogbó ayé ẹ̀, tó gbọ́ ogbó arísíkẹ̀, tó kọ́ ogbó làákàyẹ̀, ta ló kọ́lé lọ́wọ́? Ṣe bẹ́ẹ̀ yín ọkùnrin náà ni. Have you guys forgotten wípé ìṣàdúrà tí obìnrin gbà 85% nínú ẹ̀yin ọkùnrin lẹ́ni? 10% máa jẹ́ tàwọn ọmọ ẹ̀, 5% péré ni títí ẹ̀. Ẹ ní kí nìdí? Ó bìlíìfù pé tó bá ti dá afọ́kọ òun, tọkọ òun bá ti rọ́nà lọ, táyé bá ti gba ọkọ òun, ayé máa gba òun náà. Tí àwọn ọmọ bá ti rọ́nà lọ, òun náà ti rọ́nà lọ nìyẹn. Ó bìlíìfù pé gbogbo iṣẹ́ tẹ̀yìn ṣe àti ọkọ àti ọmọ, ó máa padà wá bọ̀ sórí òun, ó máa padà yọ lára òun. Torí náà ló ṣe tẹpá mọ́ àdúrà tó ṣe ń ṣe fún yín, ẹ̀yin ọkùnrin, àwọn ìyàwó yín, ẹ̀yin ni wọ́n máa ń ṣe àdúrà tó pọ̀ jù fún jù. Gbogbo ọjọ́ ayé wọn títí yín ni wọ́n fi ń ṣe. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá múnú ìyàwó yín dùn, ẹ̀yin tẹ́ ẹ̀ na ìyàwó yín nínú ilé. Mo bá yín bò ó, àwọn ọkùnrin míì tí ẹ bàjẹ́ débi wípé wọ́n tún máa lọ bá ìyàwó wọn ní ṣọ́ọ̀bù tí wọ́n bá ń bínú tọ̀rọ̀ bá ṣe bí ọ̀rọ̀ nínú ilé. Wọ́n lọ sí ṣọ́ọ̀bù ìyàwó wọn, wọ́n dẹ̀ lọ́wọ́ gara ti ṣọ́ọ̀bù yẹn. Wọ́n máa ma pariwo níta gbangba tí àwọn ọkùnrin tó tó ọkùnrin tán máa ma wò wọ́n wípé kí ló ń ṣe ọkùnrin tó wù bàbá ẹ̀. Mi wà irú àwọn ẹni yìí, ẹ lè bá wọn sọ̀rọ̀ kan gbọ́, wọn ò ní tẹ́tí sí yín. Have you been forgotten wípé sorí wípé níyàwó nílé ni ọ̀pọ̀lọpọ̀ láńlọ́ọ̀dù ṣe gbà yín sílé? Have you forgotten wípé torí pé ní ìyàwó nílé ni ọ̀pọ̀lọpọ̀ ọ̀gá ṣe gbà yín síbi iṣẹ́? Wọ́n sọ wípé is responsible, ó ní bùkátà tó fẹ́ gbọ́ nílé, torí ẹ̀ ni wọ́n ṣe gbà yín síṣẹ́. Ṣé ẹ gbàgbé wípé torí obìnrin tẹ́ ní nínú ilé ni wọ́n ṣe ń respect yín níta? Ṣé ẹ mọ̀ wípé kò sí ìfọba tí ò lólórí? Tí wọ́n bá ń pọ́n yín lé, tí wọ́n bá ń kí yín, tí wọ́n ń kẹ yín, tí wọ́n ń yìn yín, torí pé níyàwó nílé ni. Tí wọ́n bá ń buyì fún yín ní àwùjọ, torí pé níyàwó nílé. Ìyàwó tí wọ́n wá torí ẹ̀ fún yín níṣẹ́, ìyàwó tó torí ẹ̀ fún yín nílé, ìyàwó náà lẹ wá ń dà ṣìbáṣìbo, òun náà lẹ wá ń lé kiri, òun lẹ fi nínà ba yí ẹ̀jẹ́. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Tí obìnrin bá padà lẹ́yìn yín, ẹ mọ̀ wípé Ọlọ́run padà lẹ́yìn yín. Ẹ̀yin ọkùnrin tẹ̀ ń ṣe ìyàwó yín bí ò ṣe yẹ kẹ́ ṣe ni mò ń sọ yìí. Tí obìnrin bá padà lẹ́yìn yín, ẹ mọ̀ wípé bí ìgbà pé Ọlọ́run padà lẹ́yìn èèyàn ni. Ẹ ti gbàgbé ni àwọn àáfàá fi kó àwa wípé tí obìnrin bá ń ṣe àdúrà, tí ọkùnrin bá ń ṣe àdúrà, tọkùnrin bá ń bẹ Ọlọ́run for 7 days, within 7 hours, Ọlọ́run máa gbọ́ tobìnrin. Kí ló dé tẹ̀ máa pọ́n àwọn obìnrin yìí? Ẹ lọ wo àwọn ọkùnrin tó tó ọkùnrin tí wọ́n tọ́jú ìyàwó wọn nínú ilé, tí wọ́n ń bọ ìyàwó wọn lọ bí ìgbé ayé wọn ṣe rí. Wọ́n máa ń rọ́nà lọ, ọ̀nà wọn máa ń là sí rere ni. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ ná ìyàwó yín, ṣárí gbogbo ọkùnrin tó bá ti ń ṣíwọ́ sókè, tó ti ń na obìnrin pátápátá, ó gègùn fúnra ẹ̀ ni, ó ṣépè fúnra ẹ̀ ni. Ègún tẹ́ ẹ wá ń gé fúnra yín, ẹ̀ gé fúnra yín lásán, ẹ̀ ń gé sórí àrọ́mọdọ́ wọn yín ni. Gbogbo ọkùnrin tó bá ti ń ṣíwọ́lù ìyàwó ẹ̀, ẹranko lásánlàsán tó dáwọ́ ènìyàn bóra ni, is nothing but an animal. Ẹranko lásánlàsán ni gbogbo ọkùnrin tó bá ti ń ṣíwọ́ sókè náà ìyàwó ẹ̀. Ẹ wá tún gbọ́ mi dáadáa, gbogbo ọkùnrin tó bá ti ń ṣíwọ́ sókè náà ìyàwó ẹ̀, ó ṣépè fúnra ẹ̀ ni, àti lọ́rọ̀ ọ̀rọ̀ ẹ̀, ó kù sọ́wọ́ Ọlọ́run wa. Kí n tún wá sọ mí fún yín, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ máa kó ẹrù ìyàwó yín jáde nínú ilé, tàbí tẹ́ ẹ máa sọ fún ìyàwó yín pé ohun tí mo ní ni mo ti gbà lọ́wọ́ ẹ, ọmọ ni mo lélò lọ́wọ́ ẹ, àwọn ọmọ mi lọmọ, ẹ gbàgbọ́ ìyàwó yín. Ẹ fẹ́ mọ̀ bóyá ìyàwó yín look good again, ẹ fẹ́ mọ̀ bóyá ó dáa, ẹ fẹ́ mọ̀ bóyá inú ẹ̀ dùn. Ẹ wo, mo bá yín borí ayé ló máa jẹ̀ yín tó pọ̀ jù níbẹ̀. Torí tí obìnrin bá kẹ̀yìn sí yín, ẹ dàbí Ọlọ́run kẹ̀yìn sí yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń fọwọ́ yín, tẹ́ ẹ fi ń kó ẹrù ìyàwó yín jáde, tẹ́ ẹ fi ń le lọ, ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín lè ní kẹ́ ẹ gbọ́ sí ti yín dáadáa. Gbogbo ọkùnrin tí ó bá fi ọwọ́ ẹ̀ kó ẹrù obìnrin jáde nínú ilé ẹ̀ tó fi ti obìnrin jáde, ọwọ́ ara ẹ̀ ló fi ṣí ààbò kúrò lórí ara ẹ̀. Ó ní ààbò kúrò nínú ilé ara ẹ̀, ó ṣí ààbò ẹ̀ fúnra rẹ̀ báyìí, ó dẹ̀ dá sí gbó ni. Sorí wípé kíni? Ààbò ni obìnrin jẹ́, ààbò ni obìnrin jẹ́ fún gbogbo inú ilé pátápátá. Ẹ̀yin ọkùnrin, ẹ lọ ní kẹ́ ẹ dẹ̀ tọ́jú ẹ̀ sọ́wọ́ sí. Ní gbogbo ìgbà tẹ́yìn àtìyàwó yín bá ní gbólóhùn
omo yin awon omo yin ma ro pe nkan to da ni e pada fi egun lede fun awon omo yin ni won wa ma so wi pe omo seru e fun e ta awon omo yin ba tin won ro pe wa to da ni awon nu awa ma copy yin awa dabi pe dadi mi ma na mommy ni koko si nkan ti won emi se ngba e ki won emi le gboro ni won omo mi we ti ma ma bayawo yin wi loju awon omo yin okunrin mi ti ewo o ma ma soro si iyawo e loju awon omo e bi igba pe eru lo n ba soro bi igba wi pe omo odo ni iyawo e ah eje pasa pasa ninu iya e ma gbagbe wi pe ojo kan ma jo kan power wo.